Mo súré gbogbo ìwọ torí mi wò. Alabaru Ayanmọ kó bọ́ gbẹ́rù ayé rẹ̀. Mo rán ọ̀rọ̀ Olúwa sí ọ màjánà mọ̀síkàtà. Àánú máa dìde sí ọ. Ohun rere tí wọ́n ṣètì lágbolé bàbá rẹ̀. Mo wí bí wòlíì Olúwa, àánú máa mú ọ ṣẹ. Bí mo ti ń rú yọ lórúkọ Jésù, àánú máa bọ́ ru ayé rẹ̀. Àní àwọn aláàánú tí ń bá ní ru ẹrù Àyànmọ́ lórúkọ Jésù wọ́n bọ́ ru ayé rẹ̀. Ìwọ tó wo fídíò tó share rẹ̀, ọjọ́ ayọ̀ rẹ̀ ò ní dẹni àwátì. Ọjọ́ ògo àwọn ọmọ rẹ̀ màtáni musata, ikú ò ní pa ọ́. Abiyamọ tó share rẹ̀, gbogbo ẹni tó sọ pé òun fẹ́ yí iṣẹ́ rẹ̀ dànù, àrá máa pa. Bí mo ti ru sìmẹ́ǹtì yìí o, mo rán ọ̀rọ̀ Olúwa sí ọ, ò ní mọ ìnira. Àánú máa dìde sí ọ. Ìwọ tó tẹ ṣẹ́bọ̀tì yẹn, ṣéyàn 100, ìjú rere Ọlọ́run lọ rí gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run lọ jálọ ayé rẹ̀, ò ní dánìkan sáyé rẹ̀. Ìrànlọ́wọ́ dé, bẹ́ẹ̀ l'Olúwa wí. Jésù Olúwa wa. Amen.